Kí lo fẹ́? Kí ni mo fẹ́? Kí ni gbogbo wa fẹ́? Ronú. Mò ń ronú. Ìwọ ń ronú. Gbogbo wa ń ronú. Iṣẹ́. Owó iṣẹ́. Owó iṣẹ́ mi ni. Owó iṣẹ́ gbogbo wa ni. Ayọ̀. Ayọ̀ mi. Ayọ̀ ẹ. Ayọ̀ gbogbo wa ni. Owó. Iye owó. Èdè àìyedè. Èdè àìyedè lèyí. Tó. Ó ti tó. Owó tí mo ní tó. Owó tó wà lọ́wọ́ mi tó. Owó tó wà lọ́wọ́ wa ó tó. O ní owó tó tó. Mo ní owó tó tó. Ó tó gẹ́. Kí lo fẹ́ béèrè? Mo ṣì ń rò ó. Bóyá mo máa yan ọbẹ̀ ilá àti iyán. Ṣó dá ẹ lójú? Mo mọ̀ wípé sàláàdì ilé oúnjẹ yìí ó dára gan. Kí ló túmọ̀ sí? Kí ló dé tí o fẹ́ kí n jẹ sàláàdì nìkan? O lè ju ohun tó bá fẹ́ jẹ o, ṣùgbọ́n sàláàdì ló ṣara lóore jù. Kí ló ń sọ? Kí ló fẹ́ sọ fún mi gangan? Má ṣe bínú, sàláàdì dá fún ẹ. Kí ló dé tí sàláàdì fi dá fún mi? Ṣé ò ń pè mí lẹ́ni sísanra ni? O ò sanra. Mo ní ìfẹ́ sí bó ṣe rí. O pé ìwọ ni obìnrin ayọ̀ mi. Èmi ni obìnrin ayọ̀ ẹ. Pé obìnrin pọ̀ lọ́wọ́ ẹ dáadáa. Mo mọ̀. Rárá Ṣadé, kì í ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Èdè àìyedè ńlá lèyí. Jẹ́ n sọ òótọ́ fún ẹ. Mo ṣẹ̀ṣẹ̀ san iye owó ilé ìwòsàn ìyá mi. Mi ò dẹ̀ lówó tó tó láti fi ra iyán ẹ. Ìyẹn ló bá sọ tipẹ́. Mo ṣe gba owó iṣẹ́ ni. Màá sanwó oúnjẹ wa lónìí. Ṣùgbọ́n ẹ̀kan péré yìí náà ni o. Olùwọ́ oúnjẹ. Fún wa ní ọbẹ̀ ilá méjì pẹ̀lú iyán.